kú dédé àsìkò yìí o gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé. Èmi Ògidì ọmọ Yorùbá ni mò ń kí ẹ̀yin Ògidì ọmọ Yorùbá pé a kú fẹ́rẹ̀ yìí o ọmọ Yorùbá. Àwọn àgbà ní bínú ò láwo, wọ́n ní kì í jó gòkè odò. Ibo ni ọ̀rọ̀ Yorùbá ti wọ́ wá? Ṣé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni àbí ohun tí a fi ọwọ́ ara wa fà? Wọ́n ní amúkun ẹrù ẹ̀ wọ́. Olókèlè ń wò ẹ̀ wò sàlẹ̀. Kí ni ká ti ṣe yìí sí? Ọmọ Yorùbá bí ọmọ Yorùbá bá sọ fún ni pé òjò sú kẹ́yìn ó tó gbà wọ́n gbọ́, ẹ bá kọ́kọ́ jáde síta kẹ́ ẹ fojú ara yín wo sánmọ̀ bóyá irọ́ ni wọ́n pa àbí lódodo. Ọmọ Yorùbá àwa kì í fi síná ká máa wọ́bẹ. Ọmọ Yorùbá ibi tó bá yẹ ká dúró sí ká fi ẹsẹ̀ méjèèjì wa dúró gbọ́in-gbọ́in. Ibẹ̀ láti máa tiro káàkiri, ibẹ̀ láti máa ṣe támúrégé. Ọmọ Yorùbá èmi rò pé àsìkò rèé tó yẹ ká pe àrò ká pe ọ̀dọ̀fínú wa. Ìyà tá a jẹ lóko àtìpó tó èèmọ̀ tá a fojú rí lóko gbàmí ọ̀rà mí yìí kọ́ àtóbí. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ó ṣeé ṣe fún wa ká bọ́ lóko ẹrú. Ó rọrùn wọ̀ọ̀kú ká bọ́ lóko gbàmí ọ̀rà mí. Ọ̀nà kan ṣoṣo tá a fi lè gbàbọ́ lóko ẹrú, ọ̀kan ṣoṣo ọ̀nà tá a fi lè bọ́ lóko gbàmí ọ̀rà mí, òun ni pé ká fọwọ́sowọ́pọ̀. Nítorí pé bí ìtọ́ bá parapọ̀ wọn a máa hó sùkùsùkù bí ọṣẹ. Bá a bá sowọ́pọ̀ ó ṣeéṣe fún wa ká ṣẹ́gun àwọn abínú ẹni. Ó ṣeéṣe fún wa ká ṣẹ́gun àwọn ọ̀tá ilé. Jẹ́mọ̀ àwọn ọ̀tá ilé, àwọn ọ̀tá ilé tí wọ́n sọra wọn di ẹṣin tó fọmọ tiẹ̀ sílẹ̀ tí ń pọmọ ọlọ́mọ. Àwọn ọ̀tá ilé tí wọ́n torí nǹkan tí wọ́n jẹ níta tí wọ́n fẹ́ ba ilé baba wọn jẹ́. Àwọn ọ̀tá ilé tí wọ́n torí ohun tí wọ́n fi sẹ́nu lónìí tí wọ́n ń torí ẹ̀ ba nǹkan tí ọmọ wọn lè jẹ́ lọ́jọ́ ọ̀la jẹ́. Àwọn wo lọ̀tá òde? Ọ̀tá òde làwọn agbésùmọ̀mí tí wọ́n wọlé sáàrin wa, tí wọ́n ń pa wá lẹ́kún, tí wọ́n ń ṣe wá ní jàǹbá, tí wọ́n ò tó ọmọ Yorùbá síbi tó yẹ ká wà. Tó jẹ́ wípé tí wọ́n bá ti ń pín sàkíní sàkejì sàkẹta, ibi ẹ̀yìn ni wọ́n ń pín ọmọ Yorùbá sí. Ǹjẹ́ ṣé ẹ gbọ́rọ̀ mi àbí kí n tún sọ? Ohun tí mò ń sọ fún wa ni pé bóyá a fẹ́ lọ o tàbí a ò lọ o, ó ṣe pàtàkì fún ọmọ Yorùbá láti ṣe kíni, láti fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ á fi ọwọ́ kan fi ṣúná ká máa wá fi ọwọ́ kejì wá ọ̀bẹ. Ẹ jẹ́ á jagun kọ́mọ Yorùbá fi lè bọ́. Ogun tí mò ń sọ kì í ṣogun idà, bẹ́ẹ̀ ni kì í ṣogun ọ̀bẹ. N ò sì sọ̀rọ̀ nípa ogun àhàyà, ṣùgbọ́n ogun tí mò ń sọ òun ni ogun ẹnu àti ogun ìfọwọ́sowọ́pọ̀. Tá a bá lè jagun ẹnu bí iná bá ń jó ni a kì í lè dákẹ́ wí ariwo yeyeye ilé ẹnu ẹni tí iná ń jó. Tá a bá lè fọhùn sókè, tá a bá lè sọ̀rọ̀ ní ìṣọ̀kan ní ìfọwọ́sowọ́pọ̀, ọmọ Yorùbá ò lékè. Ó ṣeéṣe ká kúrò níbi tá a wà lánàá ká máa fi ibi tá a wà lónìí pìtàn. Ìyẹn túmọ̀ sí wípé tá a bá lè fọwọ́sowọ́pọ̀, ọjọ́ ọ̀la Yorùbá yóò dùn yóò jọyìn lọ. Mo wá fi ẹ̀sùn kan gbogbo wọn tó ń wò mí lásìkò tá a wà yìí wípé dìde fúyà lónìí kó wà gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá. Dìde fúyà lónìí kó ṣetán láti gba ìran rẹ kúrò lọ́wọ́ àwọn abínú ẹni, láti gba ìran rẹ kúrò lọ́wọ́ àwọn òṣìkà, láti gba ìran rẹ kúrò lọ́wọ́ àwọn èèyàn burúkú tí wọ́n ń ba àárín Yorùbá jẹ́. Ṣé ẹ rántí o bá a ṣe ní èèyàn burúkú tí wọ́n ń wọlé sáàrin wa lójoojúmọ́? Igbe wọn là ń pa, ariwo wọn là ń ké kiri wípé àwọn ẹ̀yà báyìí wọ́n ti wọnú oko wa, wọ́n ti dẹran wọnú oko wa. Àwọn ẹ̀yà báyìí wọ́n ti jí ẹnìkan gbé, wọ́n béèrè ẹgbẹgbẹ̀rún owó, wọ́n béèrè ẹgbẹgbẹ̀rún àpò. Ṣùgbọ́n èmi ń sọ fún ọ lónìí wípé tí ò bá sí ọmọ Yorùbá láàrin wọn, tàbí tí ò bá sí ọmọ Yorùbá tó fún wọn lọ́wọ́, kò lè ṣeéṣe. Nítorí pé ọmọ Yorùbá ẹ jáde fúyà lónìí ká ṣetán láti gbára wa kalẹ̀ lọ́wọ́ ibi. Bóyá a fẹ́ lọ ní o, bóyá a ò lọ ní o, tó bá yẹ pé ká lọ, òun lọ́mọ Yorùbá fi kúrò lóko ẹrú àwọn atiláwí. Ẹ dákun ẹ̀yin èèyàn mi, kí la tún dúró ṣe? Ọmọ Yorùbá dìde fúyà kó o gbèjà ara rẹ. Dìde fúyà kó o gbèjà àwọn ọ̀ràn tí ń bọ̀ lẹ́yìn rẹ. Dìde fúyà kó o sọ fún àwọn atiláwí pé ato gbangba sùn lọ́yẹ́, kì í ṣe tìjà, kì í ṣe táwọ̀, kì í ṣe tógún, bẹ́ẹ̀ ni kì í ṣe ti fìtìnátì. Ṣùgbọ́n nípasẹ̀ ọ̀rọ̀ ẹnu àti ìfọwọ́sowọ́pọ̀, èmi gbàgbọ́ wípé ọmọ Yorùbá máa bọ́ lóko ẹrú àwọn atiláwí.
ìwọ tó bá ń wò mí lásìkò yìí má ṣàì bá mi pín ọ̀rọ̀ yìí káàkiri, kó o share, kó o follow, kó o like, kó o comment. Ẹ ṣé mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Èmi Ògidì ọmọ Yorùbá ni mò ń kí ẹ̀yin Ògidì ọmọ Yorùbá pé ó tún dìgbà kan náà. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé ìkànnì yìí. Ẹ ṣe àbápín àwòrán yìí pẹ̀lú àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé. Ẹ fẹ́ràn, ẹ fi àmì ìfẹ́ hàn. Bákan náà ẹ má gbàgbé láti fi èrò ọkàn yín hàn sí abẹ́ àwòrán yìí. Ẹ ṣeun o, ó dìgbà.